eku dede wo yi gbugbu eyan adepita lo ko mi oro meji kan be to gbe mi lokan to dun mi ti mo si wo wi pe ki n so jade oro mejeji nipa eyin iranse olorun ni be mi akoko ebo se iyirere ti e n wa asu re bayi se e n wa asu re nitori awon tan gbe ebo nikan ni e ti mu awata agbe ebo e ti yan wa nipo si tori gbogbo re nisin e feren feten lo ku o si nsi akoba fun gbogbo awa to je bi pe agbe ebo to je pa ali fidi igun ko ho ki lo dena ti a ti e wa fi owo to wa niyi kankan mu ede wa elomi oko la bayi ti oko ti o se panle panle leke ibo ina ni emi o le yan mo se ibo ini ke yan mo se ibo tori nte lo kawe fun ni awo si ro ori ofe ati kawe nte eyan ba si nte eyan ba ko to ba mo o ye ko ko fi sinu si sugbon ki lo wa de to ti aje wi pe e ti e ri ta wa ta gbo ebo ro rara opolopo le ijo sin ni se bo ba ti gbo ebo bo ba lo bi okan lo wo na ni okan ma wo enu awon na se olorun ni awon ti won si mu iyin rere wa ba wa mo ta wa nu koda opolopo won won gbo yoruba ka to fori le ile ile e wa gbe ebo tan bayi opolopo gan ti e ni te ba ri ti o ba ri eyan kan ti o gbe ebo yo ma wo enu gege bi eni ti aye ri oja mo nkan kan ni yo ma wo eni o bi eni to ti e je bi pe ko wulo lawujo ah be ko e wo eyin te gbe ebo atawa ta agbo ajo nilu ara wa ni o to oro ti membe mo so fun yin ajo nilu ara wa ni olowo nduye ologun nduye ba ba fi ku mo pa ise je olowo joye ologun opa e mo ta wa nu e mo ta wa nu rarara awa na ni wulo kan ta le si e wo bo ba je gbogbo eyan ni o je alakowi tan ibo la lakori fe wa awa ta si dalakori na ni wulo kan nu je olohun bẹ́ẹ̀ni ẹ̀yin tẹ́ gbé ìbò nínú ìjọ ọlọ́run tàbí lágbègbè tàbí láyìíká ẹ mọ́ ta wá nù àwa náà níbi tá a ti lè wúlò fún yín bẹ́ẹ̀ ni níbi tá a ti lè wúlò bẹ́ẹ̀ ni ẹ lè fẹ́ ọlọ́run lè ran yín lọ gbìrìkù kan ní ìsìn ṣe sì mọ̀ pé ìbò yorùbá ọ̀dán mọ́rán lẹ́nu ti yín ẹ ló lò wá gẹ́gẹ́ bí ògbú fọ bẹ́ẹ̀ ni àbí bàbá wa gbọ́ kó lẹ́ sí rí alù bẹ́ẹ̀ lómi ìbá ń sọ yorùbá nù yín gan yọ́gàn máa fi mọ́ gàjí pé mọ́ gàrà ni wọ́n máa gbọ́ tẹ́lómi ọmọ sọ yorùbá báyìí máa wù wáyé mo lọ bá àwọn nílé ìwé àwọn ọmọ mi àwọn déjọ náà ni a bá ń sọ fún mi pé wọ́n na àwọn kí ló ṣe ẹni torí pé à ń sọ yorùbá wọ́n náà ń sọ fànàkúlà wọ́n tẹ̀lé ọ nílé ìwé yín lọ́la o kò sì tẹ̀lé débẹ̀ èmi ò ní ọmọ kọ́lé ìbò ṣùgbọ́n ẹ má gba yorùbá lẹ́nu ẹ o ìbò mo ní ọwọ́ akọ yọ gbọ́ ẹ mọ̀ náà ọmọ mi nítorí pọ̀ sọ ìdí abínibí ẹ̀ má láyé tó ẹ ń gbowó lọ́ọ̀ mi ni o bẹ́ẹ̀ bá mọ̀ pé ọ̀tẹ́ lọ́rùn ẹ jẹ́ mú lọ́ọ̀ bù mí bó ní ẹ ṣe wá mọ́ ọmọ rẹ léèwé tẹ́ sọ pé ọ̀gbọ́dọ̀ sí ìdí abínibí ẹ̀ ẹ kó ṣe nǹkan ṣe yín ni àwọn orílẹ̀-èdè tí wọ́n lajú jù àlọ́ gan wọn ò fi èdè ẹnu wọn lẹ̀ wọn ò fi ṣeré àmọ̀ pé ìbò ni èdè tí orílẹ̀-èdè wa ń sọ tòótọ́ ṣùgbọ́n àṣà wà ìṣe wà òfin wà àṣà wà ìṣe wà mọ tọ́sẹ̀ lọ́lọ́yọ̀ ṣó ti yẹ ẹ dákun ẹjọ ẹ má ta àwa tá a gbé ìbò nù láwùjọ ẹ kàwa náà kun àwa náà lè wúlò kì í ṣẹ̀bi wà kìí ṣẹ̀bi wà ẹ wo àwa náà gbìyànjú ẹ àrówó lọ ni mo rówó kó a ẹyin náà gbìyànjú ẹ fúnra yín lẹ lọ ọ ẹ rí ṣe ni ẹ wo ẹ rí ṣe ni ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tẹ wò kí ọ gbọ́ èèbó náà wọn náà gbìyànjú àti kàwé wọn járẹ́lẹ̀ ni nígbà tí ọ̀sán agbára mọ́ wọn gbìyànjú agbára wọn nígbà tí pápín náà náà wò pé bẹ́gun bá gúnni lọ́wọ́ tó gúnni lẹ́sẹ̀ ìjókòó lọ̀rọ̀ kan ẹ dákun ìjọ ẹ fọwọ́ nù ẹ fi èdè nù ẹ dàwọ́ pọ̀ mọ́ tọ̀ àwa náà níwúlò tá a lè ṣe fún yín ẹ̀yin náà wò ní ìsìn àkà gbọ́ haúsá lára àwọn tí wọ́n jẹ́ yorùbá àwọn ni wọ́n lọ lẹ haúsá tí wọ́n sọ haúsá
fun awusa ti won fi ra oja wale won wa ta fa wa yoruba tori pe an ton gbo yoruba lati sogbu fo fun wa awon kan si wa to je pe won gbo yoruba won gbe ebo won o fi yoruba ra oja lodo yoruba won o fi ebo ta fun yin se ri pe an ni wulo se ri pe wulo wa e iwulo wa iwulo awa na ni wulo ti a e mo ta wa nu e dakun ejo eyin baba wa ninu oluwa nile ijosin mo ni e mo se ko emi na fe kan mo mi o kawe ki won danto sugbon mo so fun ki won mo so asa tabi isi tabi oro yoruba nu e mo ja fowo yepere mu yoruba ninu gbogbo asa tabi de ti mo mo yoruba eh oga ni kan laarin okuta oga ni yo ta ba daarin ipe ah yoruba ku o le de te eyan mo fi owo yepere kan ti ibi kan ah yoruba yoruba kini ta fe so me se ka foro wiro ni eh abi ka so e na abi ka so we abi belo la fe ka mi yin to di pele inu orun e ta ijo ai mo ye to fe se mule lese erigi yoruba dun o dun yoruba dun gan e wo e dakun ejo ibo da o mu o fro nu abuku ah mu o fe nu abuku kan ibo o we mi na ke mi na o gbe ibo mo gbianju e mu ogbo ni mo gbianju e mu ogbo ngba won o si ri gbo mo gba kamu se ti won so yin mo si ti gbianju kan ma mi ogbo amọ e wa ma je ki nri bi eni ti o ja mo nkan kan lawujo gba mi o wa ti a dele ebujo se mi e bayi ngba mo ba nkorin ta ba mo nta se a ba ti pate wole meji ta se la kan denu le gere gere ngba ba mo ti an ba nso ibukun ojo na ta ba ra wale e dakun ejo ejo mo ni e mo fi ibo boya ke lugufo tabi ke pin isin meji awon oni yoruba laaro ile ibo losan tabi ile ibo laaro oni yoruba losan e se ni so tun sosi e mo ba bi kan je se gbo lawon ile ise to tobi laarin awujo e so yoruba e pon omo yin yoruba o e wo awon na kan soro won ni eh ngba yoruba ba pari e awon ibo wa mo kwa yoruba mo ni ke se dile mi eh ise emi oni gambari omo sun rara o kon mo ki o ki le wa ni o kon mo ki o ki le wa ni o iranse olodun ni mi christian ni mi be ni n o gbe ebo to to sun gan ke se bi ki mo gbo wa npa o eh ki o mo mo gbo wa npa o eh mi na mo le mo le so sugbon mo gbo mi an ba so so ti yi wa sugbon ede e mo je ari bi ede ti oja mo nkan kan o nje ka so opolopo awon eyan nu be ni an so opolopo awon eyan nu opolopo lo ti n ba se si lo be ni o si bi ebo ko si n ta n se ti won o se mbo mi o toro ti me nbe nu e dapo ejo o e toro ibataba e dapo e dapo e fi ede nu e ma binu e ba mode e mo ri je ko ma ra lowo e mo je ko nu o ra lonu eyan wa le so bi pe omo n kike eyan danu mu mi we e dan po omo to o di gba o ade pita lo ko ni ere.